wa pelu gbogbo eniyan to ngbo hun mi ibo lo wa to ti ngbo ma same aye re ma dara amen orun ma da soro e amen aye re ma fo amen ogo re a jade amen irawo re atan amen wa jeyan amen wa dide amen wa ri mu amen irawo wa dide fo amen a gbe oga amen o tayo amen o bori ota amen o kara bale amen ileri se fun o amen gba dura amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati jo sinu dragon church land of reality ti olujo wa ni baremu idiobi airport area ni ilu ibadan ipade adura o lo sosu betaida ojo kini ojo keji ojo keta ibere osu kokan ti september o tun ti ya o etun yaya ma bo ni sebi oba headquarters ebi oba bus stop baremu idiobi airport area ibadan iwo le ri kan to ba le wa ni o ipade olososu betsaida ojo kini ojo keji ojo keta osu kokan ni etu yaya babo kajo teri gbadua ko mo se kini o ja tara nu ga ya gbo magbe ibuko ya lu ala doge betsaida to su ka se to ma lagbara Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 ni o ni se bi oba headquarters se bi oba bus stop tare mo idiobi airport road ibadan apostle dr smo mustafa jb baba se bi oba tu ma lo ipe awon agba woli ti sise ronse opo lori emi lo ma wa nbe betsaida akose ni to suka so yi o to ba wa o di dandan ki won o ni eri kaka babe emi awon woli agbara ni sori oba ti o yi pada ri mo gbadura ni oruko re gbogbo eni ba gbagbo owo to dona re ru latoju ala owo ye ko gbina amen o sa si yori amen yesu oluwa wa amen e ka bo si abala ala bro jide ba won do ala akoko wo lo wa nbe apostle eh si mi loju emi o lo do fun si emi le ri kan oni a bi don bi don only b tori pe oro ala iranse bi don bi don lori o lala o pa anti ohun to ti ku loju aye o wa ba ohun nu le o wa gbe eyan fun ohun oma anti re na to de ti ku loju aye wa nbe o wa so fa awon pe ka awon je yan o lohun wa ko won o je yan yen o lohun e na wa fe je yan o lohun wa so fa mo pe ma je yan yen o jade ki won wa lo ra nkan mi fun ta o ni n to wa gbe yan ro na ni pe ngba to n wole pada oluwa so fun pe olohun yo to je yan na tori n ti o ba po nu o ni odo yen n to ma po nbe labe o la anti e to ti ku loju aye yen wa go odo na o lo ju sinu koto mun lo taji lo ba taji to eleyi ni o je isegun fun iranse na niwon igba ti o ti gbe odo yen ni pe oko kan be ni family won ti won ma jogun so ka ni po je yen yen ogun yen kan iyen ni pe ko na ma gbadura daadaa nu tori pe emi re ni bayi kan so ogo ti ba ma je akufa ni idile yen ogo yen kini o ti se ise gun ni iyan o ni oniruru ituma tori ko le ye wa daada ni mo se ma yanana re te ba ye pe iwo fun re lu ngunyan akoko na o sora fun ede ayede tabi ariyan jiyan to le fa wahala ninu irin ajo sugbon iyan to gun sile to ba je iyan fagbara da ni oju ala so iranse yi isegun lo je fun iwo loruko Jesu ogun ti se ko ni gberimo amen ba won elomi eleyi lala gun ba ro ninu ogba bi ton tin sin eja o ni bi a ton wa ba ro un nibe ohun ri awon eja ton sere ba kan na ohun ri pe ohun fun awon eja na lo nje lo nje yin ni dara iru eni be oluso agutan de yo je sugbon ki se awon ti mo dajo sile ani ko dajo sile owo je oluso agutan oluso agbo itoni ni gbogbo ise ta nse ran se ta se yi olukuluku lo ni person ti oluwa fun sugbon teyan o ba gba itoni o le mo ma person ti e iru be adabe pe nkan o tesiwaju to ba head ijo nibi kan iru eni be ijo yan ni alaafia tori pe a fi fun lati je oluso agutan pastor ni wo iwo ki se woli loruko Jesu wa sasi yori amen ba wa kan si ele lala ko n ba ro ninu agu elede ṣugbọn gbogbo elede yen oni o ti ku o wa taji be o wa taji be eleyi ni o nilo adura ohun aimo ni eleyi ni so ko sora daada laarin awon ti wo jo wa
ibi to nbe ohun e mo kan o wa ninu orin ajo e so ko fi emi sona ko papa ko wa yi kai dada o ma mo nkan ti ohun e mo yen so elede ohun e mo ni to ba wa ku ohun e mo julo ni tori na ko sora dada loruko Jesu ogun aye oni bori e amen lo ene be mo ka sam 24 so mi lati ma fi yara re sirimo mo fi se ibu won sibi to nsun mo ka si omi were to ba se be eleyi ni yo je isegun fun o e wa gbo gbogbo e to gbo mi mo gbadura fun o gbogbo alagbara to n de na ran ogo to wa ni waju e oro abawi amen Jesu oluwa wa amen lara ni o olorun se bi abara o e gbo gbogbo eniyan ase la ni mo ran jade bi iwo ba gbagbo aso tele leleyi loruko Jesu ti Nazareti ibi to ro pe ko sona rara ona ma la fo nbe amen e gba akosile iwe mimo oni mo gbele ko to sikale ni waju re ilekun to sikale o gbe si waju re lone nitori na ibi ti iwo ro pe ona ti di loruko Jesu ona re la amen ona na amen ona na amen ona na amen ona na amen oje oni baje mo wi ni enu ewe mi mo bibeli wi pe emi o lana nibi ti o sona eni to lana loju oko ragaru bi na kalavi dori adama ta ha bi iwo ba gbagbo ni oruko Jesu ti Nazareti nibi to mo ko sona mo nibi ti ona ti di nibi ti ko si ranowo ti alaanu sa lo kai emi so fo pe lone ona la fo be amen pai da yaka ona re la amen oya bala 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 oya so pe ona la gedere ala no sa no mi o ona la o wo ke ona la gedere ala no sa no mi o onola loruko Jesu onore bala amen onore bala o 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 bala na bi ti ona ti di ti iwo garo pe ko si bi to gba mo ona bebe loruko Jesu ona bala fun amen ni bi ti awon enegbe re ti pariwo ko soja oja oya oja oya to ba de shop ye lo iwo ba ta ota ota ibi ta fun ko si customer le ko si customer iwo ma ri customer loruko lo ma ri o ma ri customer customer gidi o ma locate ye oja re to ti party ti pe ti pe oya lo ta oya lo ta ibi se re to ti so di asale ti o si se ba ti kan lo ko loruko Jesu o wa gbe odi de be maru da yakwa deria da yakudima ha vetelia rabikaru ni oruko oluwa ile to ti pe ni asale ye loruko Jesu ogo re ma se le rube amen o ma se le ru amen ase le ru amen ase le ru ile ipakare ti aye ti so di asale loruko Jesu ile ipakaje ko ba so fuara amen ko ba so foyi ko ba so fuara ko ba so foyi ko ba so fuara ko ba so foyi aye radide o ba ni tuma o ba ni tuma o ba ni tuma so pe ibi ati ko mi ha o pe mi pada ibi ti ati ko mi o ha o pe mi wa joba o wo ke ibi ati ko mi ha o pe mi pada ibi ti ati ko mi o ha o pe mi wa joba loruko oluwa ibi ti aye ti party won ba pe o pada amen wa pe o pada amen wa pe o pada lo gba eto re lo gba eto re bo ya lo gba lo gba lo gba lo gba lo gba lo le ya yo be ni yo re Jesu oluwa wa amen ti iwo ba gbagbo emi so aso tele wi pe
gbogbo ile to pe ni asale o ma di ile asiki fun o message nla ni oluwa lo ba mi so ade ma se ise lori e fun odindi ojo meta gbako bene ojo meta gbako la office ise lori e mo de mo wi pe leyin adu ojo meta yi dandan ni ki tere ko yi pada mo kede lonko oluwa to da aye ati orun aye re ma fo amen I say gbedide o ma wo aye amen I say gbedide o ma wo aye amen wa de se bi oba amen jesu oluwa wa amen now adura yi gbono wa adura ye meji ni ikan ni pe ma je ki okuta ko wo ise mi ma je ki okuta ko wo aye mi now wa to ikeji ni pe le okuta ti nbe lori ise mi abi aye mi jade ona meji lo wa awon eda eyan kan wa ti aye ti fi okuta le won lara awon kan wa won ti fi okuta leri oja tabi ise won ko siru omi to ti fi won ko si ogbo to ti da oja yen uta elomira lo fe tankan for many years ade wa nbe ko de rita imira opolopo osu ko de rita o de fe lo lati promote aye e awon kan wa won gbe oja kale awon eyan koja won wa bo sibo miran won a lo ra oja nbe won de ra oja won to gbe koja waju won o mo todo mi to ba wa gbe lo aya lagbojo ba miraja alu won ori o abi ko lo roja e se iwo di egun ti e ti o je kan ri o ni iwo nilo adua iru eni be o le je okowo re na gbowole abi o gan na ti da okuta si lara so awari ti o je ni kan ba ya ko papa ko ma mura oja won kan lo ya gba kan ti o ya mo so ogbono gbadura I to wo oja won won ye ko ma dodo tire tori pe awon eni bi eni ka won mo ka kiri ninu won edo nigba to ba progress to ba progress won ma se be po fere won fere o ikani won o won fe wo aye eni won fe wo e lara amo mo gbadura gbogbo e ti ba lo fe bi osubu loruko jesu ohun ma koju ija si won amen o lati dara fun o ti okuta ba wa laye eniyan to ba wa ni se eniyan eni yen ni lo jesu ninu aye e lati wole wa aimoye awon ti be bibeli ta ti riru e ni aye won ma so ti okore kan fun o oruko re je peteru okuta lo wa ni ara oko e ni okuta wa ke sara ti e sugbon ojo kan ti jesu ma wa ba won itan ye wa ninu ewe luku ye ni ori karun lo kan lati ese ikini daada tori olorun fe so di eni ibuko pada mi o mo boye o ti lowo ri to lowo mo mi o le so won ti le ma wo po ti dideri to ti jabo olorun fe revive e pada o fe da soro e o fe gbe aye re dide o fe mu o kuro laarin agbami aye ti aye ju o si o fe mu o kuro ninu okuta egbe awon agba to nbe lara re o fe mu kuro iwo lo ma wa mura so iri owura ni jo meta yi o ma ma ji saju akoko to lo gbe awon owo elo ti so fun o lati wa ni idi radio e to fi gbadura o je mo pe ai mo ye awon to lo lewe ti won ti fi baro jeun eniyan lo je be ta lo gba baro yen ko lowo e okuta ni to ba ri en to e ko ma sise to e ko ma gba 10,000 naira sugba to sise to gba 2,000 ase okuta di wanu aye e to nilo ati le jade nigba na lo le dide to je eyan be si ni opolopo eda eniyan wa to je pe lowo lowo won se experience e ni oja to nta tele to ya to nda kan se gbese wa wole die die awon eyan o ti fura pe o ti njabo ni be la won to jabo se jabo tete pick up pada o gboro jabo oju gboro ti o
iwo la wara le re gbetele o won gbetele e won den so e tori na o gboro subu o se lo di ara re lamore adua ni gba agbara o ki gba e gbo mi mo wi loruko oluwa to daye ati orun gbogbo alagbara ti didi ogun ti yo lenu loruko jesu orun ma ba won wi amen a wa nu adua to gbona ti o ti ni agbara mo de fe ko mura daada mo ni oluwa ki la o se oluwa so wi pe eni ba ni eti ni ko gbo ti emi so fun awon ijo ki onukunuku ko mu ewu elo iri sere to ba je office lo ti se o le je file lo mu o le je baro ni o le je laptop eni o le je phone eni lo fi sapere igbagbo ti e to ba je ko ni se owo ni abo ntaja ni ninu ohun to si se abi to nta lo mu ti o wa labe radio e ta lo ta je fi gbadura fun odindi ojo meta gbako in fact aro eni ni ti bere ti ni gba lapata won gba o be ni won gba lapata won gba soka be si ni won to gba ni olunloyo to ba ni reset o le mu wa ka fi gbadura fun ojo meta gbako ta fi se besida won la fi gbadura mo gbagbe o pe o ne yi o ma ni agbara oru one maju ola o ni awon kokoko ma ndayan wo won fun oladua to gba lone tori pe won ma nsoyan ojo ipari osu maju on the one awon ara bi o le se ko ma wa danyan wo won ma ngbe ere osu ma ba gbo se be yan ma se ipari osu le ma ngbo wa awon ko awon ma wa gba ere keyan to bere osu ni so o gboro guide ara pelu adua ti won fun ta fi gbadura gbogbo okuta ti de nbe lori ise laarin ojo meta yi o ni ri mo loruko Jesu amen aro la lo ti seto ohun apere gbagbo e ti o de wa ni owo re ta fi gbadura gbogbo okuta ti nbe nbe ara re ku ti wa nbe tele o mo sadura o mo same gbogbo nkan won yi la papo mo de mo pe gbogbo ti je okuta laye re o ni ri mo lai lai amen o je mo ko ma gbokuta le ri awon omo bere be si ni opolopo eda eniyan nbe to pe o bi awon omo sile be si ni ko re eyan kankan yowu e pe eleyi mo fe kowo le lori o mo pe ke se lasan ni won gbokuta le yin ni iwo ku laarin won je kan bi o popo lo ti gbadura to wa salaye fun won gbadura se ngba okuta gboro ku lori ise ko de gboro wo ise o gboro dide o gboro je eyan gbogbo eyan pariwo e so pe oluwa gbogbo agbara okuta laye mi oluwa le jade o ye so da dua o ti na ya ko da ye ye robo go ba ti agba de se da lo bi ama ko da lo ga se de re be na ga ro na ga ro be na ga ra fa bro bi na ja ra ka mo te ya le ga de wa yesu oluwa wa a o gba dua yi ne apata laaro yi a o gba soka a o to gba lulu loyo to ba wa di aro la a wa bere lori ire owuro fun ojo meteta won na la fi gbadura ni betsaida bakana iso oru o to wa lati ola bi ojo friday ni apete eh iduro si bere o si ala gbodo bone gbogbo to ba fun mi oni lo ani wa bo wa de dide loruko jesu lo ja si ewi ewi won mi yo dara fun yin ma eni eni eri te fe so fun wa ejo lati bule tin ba wa soro mo ba yin soro lati ilu eko ilu eko ije le so n tolorun se fun yin ma mo le so n tolorun se fun mi olorun se bi oba o ya mi lenu lopolopo tori nigba ti mi oro titi emi mi ti fe bo mo de sa wa si odo olorun se bi oba ore mi ko lo mu mi wa mo de ri pe ibe ni mo ti ri igbala eri mi akoko ni wi pe mi o ki n da majemu ri o wa si mu se o de da majemu lodun to lo nigba ti mo n lo le december ko si owo kankan lowo 20,000 lo ba mi kuro nilu eko sugbon gbogbo igba ni mo njo ti mo yo awon ta jo wa nule won ania ki lo sele ki lo de mo ni ayo mi lokun enikan ni a se ba ti gbo nkan to sele si yin jare e kuku salaye fun wa ikan ba ni se bi won lo send won sori account yin ni mo ni loruko Jesu ase se bi oba ogun sugbon mo wa nso fun olorun mo ni ire mi kan wa ninu odun iko to pari
pé mo de gbọdọ gba kọdun yen to pa nigba ti december yen to ku iseju meji to fe kase nle aburo mi de send you o de send you wo si mi lati ilu oyinbo o dupe lowo olorun lori oluwa seo elekeji lori omo mi ni o bere lowo mi o ni mommy mi o ni kilo je igbagbo oni so omo to nje igbagbo ni oni igbagbo ni pe ohun ti eyan tenmo pe kini yi o ma sese to de wa si imuse oni sugbon nipase baba se bi oba mo lohun gbogbo ma sese omo mi wa ni se be lori mo ni be ni o lo da e kon lobirin se nkan losu ko mi de nse le meji kabiyesi won wa so fun ni ojo na mo ni to ba ri be mo ni ka fi ele ka ti e fi do igbagbo se bi olorun ba yi wo mo wa le oda ko mu owo wa emi ati awajo fowo so wo po mo wa ni oluwa e kan lobirin se nkan osu to mo mi se wa je isu se wa je meji losu lati oni lo olorun se bi oba e kan yen ni mo fe mi o fe ko je meji mo osu na ti mo de bere fun asu orun de gun o de ri be o de ri be ala basi ata olorun mo mi se nkan osu olorun se dupe lowo olorun lori yen iwo le ri ko mami sare wa gba igbala re o ko to pe osu re fun gbogbo eni to da ifan lati ma wo bi la ro loruko jesu anu ma waye kan amen loruko jesu mo ni anu yo waye kan amen loni ojo isego bi oluwa ti bete mi be laye ogun yin ta amen loruko jesu ogun yin ta amen agbara to le ni lo agbara ye ina sora re amen oni lo sukejo pari gbogbo eye te ti amida ogun yin pari amen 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 pari o amen loruko jesu ogun yin ta amen ani ni osu kese te wo olo e o ri anugba amen e je agbadu eleyi oluwa oni lo su pari e je ko mu otan laye mi loni o ya dua olupa jesu olupa jesu olupa jesu e mi mi mo o ara run se bi aba o o mi lo su pari e lo go to laye mi e lo go to laye mi e lo go to laye mi o ya to laye mi e lo go laye mi o pari e lo go laye mi o pari e lo go laye mi o pari amen gbogbo eni to ti ameda ogun ye ta amen e ba mi share program yi e share pe 8 times e share oni ni osu kejo ta e share pe 8 times e like video e get love gbogbo eyi te ba mi share program gbogbo eyi te ba mi love loni ti osu kejo ta loruko jesu ogun ye ta amen olorun mustafa iléeṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ ìpè apostle Dr. SMO Mustafa JP bàbá ṣe bí ọba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ You Fit Fly. O ti pẹ́ tẹ́ ti ń lọ sórílẹ̀-èdè Israeli láti lọ fojú kan Jerusalemu. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan là ń lọ láti ṣe ìrìnàjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordani ni Jòhánù Onítẹ̀bọmi ti ṣe ìrìnbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì, ibi tí kẹ̀kẹ́ iná ti gbé Elijah gòkè, orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí, tó fi mọ àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde fìrẹ̀ ìgbẹ́ fún ọmọ Israeli. Tẹ́tì tó fi mọ Petra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò ẹ̀mí mímọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú Apostle Dr. SMO Mustafa JP bàbá Ṣebí Ọba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí. Success House, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan. 09011111190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kí ìrìnàjò ẹ̀mí rẹ lè pé. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí. Mama baba loruko Jesu o ma rogolo amen loruko Jesu won ni da duro amen loruko Jesu won ni da go re duro amen abade alagbara e to ni agbara nile baba re nile iya re to ni oni rogolo loruko Jesu o fa iku ba won amen o ya na se bi oba amen loruko Jesu ti sagbara wa amen awa ka wa ti won pe lowo aye awa ka wa ti won pe lowo ogun awa ka wa ti won pe lowo aje awa mete sa jade kuro lara mi wa nka awa ka wa ti won pe lowo aye awa ka wa ti won pe lowo ogun awa ka wa ti won pe lowo aje awa mete sa jade kuro lara mi mo gbadura loruko Jesu gbogbo owo aje awa aye to dogo re duro loruko Jesu o ye ko gbiro amen ni oruko Jesu ki soluwa wa amen sare pariwo olorun mi o awo wo lo
ọmọ alásàrẹ wọ́n wà kìsà kí ló ṣe ní yàrá ogun lórúkọ jésù wọ́n ọmọ ológun ó yẹ jáde nínú yàrá ogun ó yẹ jáde bẹ́ẹ̀ ó yẹ jáde bẹ́ẹ̀ ó yẹ jáde bẹ́ẹ̀ tí ó bá lè sàmì méje pẹ̀lú ìfòsókè ìjọsẹ̀ mọ́lẹ̀ mọ̀mọ́ bàbá kú sísà ó yẹ wọnú ogun rẹ lọ. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Gbàdúrà ń gbà tàbí kì í gbà èyí ló fi mọ̀ wípé àdúrà ń gbà lórúkọ Jésù àdúrà rẹ̀ máa gbà àdúrà rẹ̀ máa gbà wà rọ́wọ́ ìyanu wà rọ́wọ́ ìyanu wà rọ́wọ́ ìyanu wà rọ́wọ́ ìyanu Ọlọ́run á yà ọ́ lẹ́nu gbọ́ àdúrà Jésù Olúwa wa lórúkọ Olúwa ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ mọ́ gbàgbé o wípé ìrìn àjò Jọ́dánì ó wọlé dé ó wọlé dé láìpẹ́ yìí mo mọ̀ pé èmi àti ìwọ akọ̀rẹ́ ayọ̀ lórúkọ Jésù ó kú èèyàn mẹ́jọ péré kó pé tọ́ bá wà ń bẹ̀ tọ́ bá rìn gèlè tiẹ̀ oore ọ̀fẹ́ sì wà ó kẹ́ èèyàn mẹ́jọ kọ́ pé tó náà tọ́ bá wà ń bẹ̀ tètè jẹ́ kí n mọ̀ sẹ́ndì mẹ́sẹ̀jẹ̀ sórí àwọn nọ́mbà tí mo pè yìí wọ́n á dá ọ lóhùn mo dẹ̀ mọ̀ pọ́ Ọlọ́run ìyanu ó máa yà ọ́ lórúkọ Jésù àwọn kan ti fi ìgbàgbọ́ gbé ìgbésẹ̀ wọ́n dẹ̀ ti ṣe àṣeyọrí gbégbèsè kájọ lọ gbàdúrà ìrìn àjò ọjọ méje pẹlú wòlíì ó ṣe pàtàkì lórúkọ Jésù ogun ayé rẹ máa wọlẹ wà á dẹ ṣe bí ọba oníwà á ṣe bí ọba bẹẹ sì ni ìsọjí ńlá tó ń bọ nílùú Èkó ní àdúgbò Osòdì ó ń kalẹkùn lágbára ọlọrun ní ọjọ Mọ́ndé a ó wà ńbẹ ó dẹ máa ní agbára lórúkọ Jésù ogun rẹ á jáde gbólógo rẹ á jáde ọmọ bá ti sọrọ nípa ogun ẹ mọ sàmì tó dára gbólógo rẹ á jáde wà á rí mu lórúkọ Jésù wà á rí mu a wá ní programme méjì tó ní agbára mo dẹ̀ fẹ́ kọ́ ọ múra ìwọ tó bá ti wà lágbègbè ẹ múra kájọ gbàdúrà torí àdúrà ló ń gbà agbára ò kì í gbà sórí ohun èlò iṣẹ́ rẹ mo dání ó ṣe pàtàkì number one lóòótọ́ lónìí mo máa bẹ̀rẹ̀ programme yẹn ní àpáta mú ohun èlò oníṣẹ́ rẹ kájọ pàdé láàárọ̀ yìí àti ní sókà bákan náà ni olùlọ́yọ̀ọ́ ṣùgbọ́n láàárọ̀ ọ̀la bẹ́sẹ́dà ọjọ́ mẹ́ta gbáko ó bẹ̀rẹ̀ ní ọ̀la ọ̀la ní one mo sọ pé fún ọ ní àdúrà àkànṣe tó máa ṣe ní alẹ́ yìí torí àwọn tí máa ń wá lọ́gànjọ́ òru tá a máa ń gba ẹ̀ẹ̀tọ́ ènìyàn lórúkọ Jésù wọn ní nípa lórí ẹ oníwọn ní nípa lórí ẹ wọn ní nípa lórí ẹ ìdí ni tí omi bẹ́sẹ́dà ṣiṣẹ́ pàtàkì tó gbọ́dọ̀ máa ní lọ́wọ́ ní oṣooṣù lórúkọ Jésù wàrà ànúgbà mo ní wàrà ànúgbà lọ́la lágbá ọlọ́run láago méje àbọ̀ láò ti bẹ̀rẹ̀ program títí di aago mọ́kànlá ní ọ̀la so mọ̀ pé ọ̀la náà ní ìpàdé agbára láti ṣe bí ọba so já pàdé lọ́la kájọ gbàdúrà lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ èyí tẹ́ wà ní apẹ́tẹ́ àti agbègbè rẹ̀ òru la ó pàdé ní apẹ́tẹ́ ọjọ́ mẹ́ta gbáko Wednesday Thursday and Friday so ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó máa gbóná bí ajere ìwọ ni kọ́ múra kọ́ jájọ pàdé kájọ gbàdúrà àdúrà ló ń gbà agbára ò kì í gbà ẹni tó rán mi níṣẹ́ lórúkọ Jésù ó máa bẹ ayé rẹ wò ó máa bẹ ayé rẹ wò ọba ti ń bọ̀ lọ́la irinṣẹ́ yẹn mo dání òun la fi gbàdúrà mo dẹ̀ mọ̀ pé gbogbo tó ti sọ wọn ní ayé rẹ ó máa di ọ̀pọ̀ lórúkọ Jésù oní yóò di ọ̀pọ̀ wà á dẹ̀ ṣe bí ọba ọ̀nàbà ìsílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219 sẹ́ẹ̀dì mẹ́sẹ̀jì ẹ sórí eléyìí 080-820-8888 lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ ó dayọ̀ ọlọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí àbí òun múra láti san ọ̀rẹ́ májẹ̀mú rẹ nọ́mbà ẹ̀ ló kọ̀ sílẹ̀ láti san ọ̀rẹ́ májẹ̀mú yẹn bóyá ọ̀sẹ̀ ń gbọ́ ní ìgbà àkọ́kọ́ wípé ìwo ni ọ̀rẹ́ májẹ̀mú 1,000 naira ni ẹnìkọ̀ọ̀kan tá a máa ń san tàbí ń support owó rédíò tí a máa ń san òun ló fún wa láǹfààní láti lè jẹ́ pé ìwọ náà ń gbọ́ rédíò yẹn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ẹnìkan 1,000 tọ́lọ́ bá fún ọ lágbára ṣe jù bẹ́ẹ̀ lọ orí ọ̀fẹ́ ni lórúkọ jẹ́ ọ̀wọ́ bùkún fún ọ nípa wo ló máa ṣe sí 30 32 67 02
85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri anuba amen olorun abe o amen aye ra fo amen won ti gbadura ojo meta fun yin wo de ti sure gbogbo eniyan ne ana tin se ojo Monday mo na pe ere ta su fun o loruko Jesu o ma se mo lara amen eyin olojo ibi oni ati eten se wedding anniversary mo gbadura loruko Oluwa ti o da aye atorun aye ra tesoaju amen lo wa da Olorun ni mo ye amodo o ti wa ni ogo amen e ni yori e ja fori fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu ogo re ma jade amen gba orun ma di omu now mo fe ya manchu yen ti mo ati apere igbagbo yen so ri laaro yi psalm ta ma kalaro o ma gun psalm 35 lo kasi tori ayajo ojo one to ba ti wa di asale ko to sun o mo manchu owo re o wa pe ja sori e obere ni igba meje okunrin ni igba mesan je ko wa labe pilo e gborile ko fi sumoju tori awon arabi to ba ti de ta ba ti ra mi olohun won ma safi ole ni in fact to ba sese ko to wa no e ti ara e ko de lo sun be agbara israeli emi awon woli ko ra agbara saye ogege o ya gba agbara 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 o ya gba ti mummy gba daddy gba oya gba oya gba oya gba agbara aye e ma fo aye e ma fo gbogbo apere gbagbe oruko ya ti ma ko ni yo la mure ko ko le yira so be ni yo ri e lo layo e po layo wa meri wa yesu oluwa wa amen ko ju se nikan o wa so fun pe mi gangan le ri kan